Anita wáyé. Anita wáyé. Bẹ́ẹ̀ ni tẹ́ni tó jẹ́ ọba gangan wà. Okay. Jí o, tẹ́ bá sọ nǹkan sí ní ìṣe lọ ní o. Lọ ni. Ẹ lọ pátápátá ni. Àtọ̀sí àtòrò àwọn Jésù. Ó tí mo sọ fún iṣẹ́ wo ní ṣe kó gbé sí. Àì tí gòkè tó. Kò síbi tí kankan lè máa bọ̀ wá tí wọn ò ní rí. Ó tí mo sọ fún kò síbi kíbi tí kankan lè máa bọ̀ wá tí wọn ò ní rí. Àtọ̀sán àtòrú ni. Ẹ bá farabalẹ̀ nísìn. Ọmọ àbúrò mi kan wà lọrin nísìn school of lawyer lọ fún aná ìyá láyé owó kò ríṣẹ́ pínrín kò ríṣẹ́ tíṣà lọ padà dá sí. Ẹ kú àlejò wa. Orúkọ mi ni Oluwakiri. So ẹ ṣé gan, adúpẹ́, Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín, ẹ ṣé gan ma. Ó dára. Ẹ ṣé gan sa. Ẹ ṣé gan. Àmín, ẹ ṣé gan, ẹ ṣé gan. Àmín, ẹ ṣé gan. Ẹ ṣé gan, àmín ma, àmín. Big man. Àmín, ẹ ṣé gan. Àmín ma, ẹ ṣé gan ma. Thank you brother. Ẹ̀gbọ́n, thank you. God bless you.